Africa Content TV. Ètò abọ́nilára o. Ọjọ́ gbèsè ní ẹ̀sùn tó lọ ní kúrú. Ẹ fún mi ní ṣẹ́jú máa ra òwò náà. Ọ̀gìnì. Ọjọ́ gbèsè. Sáà tó ń lọ ní ìgboro lásìkò yìí. Sọ̀rí lórí sọ́sà rẹ̀ bí àwọn ará òwò dáwé. Ẹlòmí ìtàwé yẹ ọba ẹ sọ́dúnlá. Ó máa ní sẹ́yìn ńlá mọ̀ ń gara ni. Àní sẹ́yìn ńlá mọ̀ ń ṣàbọ̀. Àní sẹ́yìn ńlá mọ̀ ń gara ni o. Àní sẹ́yìn ńlá mọ̀ ń ṣàbọ̀ ni. Ẹ̀rí tó lórí alálàáfíà nípa o, wọ́n fẹ́ jà ara o. Tí bá ṣe gbẹ́dàdì nípa so, wọ́n ti mú bàbá jẹ́jẹ́ èmi ìṣẹ́yìn ńlá lórúkọ ẹ̀. Ọmọ jẹ́jẹ́ báyìí lóníṣẹ́lú lára àwọn ọmọ bàbá jẹ́jẹ́. Ọmọ gbogbo àwọn ọ̀gá lè rìn, ọmọ fáìsì náà ni mí. Ọmọ kí n gbogbo sáyẹ̀dì Òṣùpá ni mí. Ọmọ aláwọ̀ ọmọ aláàgbà ìdókòólé ẹ̀yìn mẹ́kú. Ọmọ kọ́rẹ́sì ìdáwó sọ àdébísí. Ọ̀rọ̀ tó lọ ní ìta sẹ́lúlà. Ẹ̀rí tó ń wò ká sí ká tó lọ. Tó kọ́kọ́ lọ nígboro láàrin bá ní ara nípa súnmọ́ ọ̀tọ̀wọ̀ ẹ̀ kọ́rẹ́sì ìdáwó sí. Wọ́n sọ̀rọ̀ ìjà sábẹ́ wọ́n dá sí. Kílódé tí òfin dáṣe dá lórí sọlé lára àwọn tó rí pé wọ́n fẹ́ mórí délé. Èdè tí mo tún wá dúró sí jẹ́jẹ́. Ẹ tún wá pé èrò sún wọn mi bóyá torí pé mi ò kí sọ̀rọ̀ náà. Mo kọ́ lórí mọ́jà bí n ṣe sọ yẹn bó ṣe jẹ́ ní ara o. Ẹni tó bá ti gbé búdì ti pẹ́ ti mọ̀ pé sẹ́yìn láàrin òṣìṣẹ́ ọmọdé. Torí mi ò fẹ́ jù ní bàbá wọn àmúni ti fi yájú lọ́wọ́. Tàti torí kọ́rẹ́sì mi. Gẹ̀dẹ̀ sọ̀rọ̀ lálùdé wa ibi ní mi báyìí. Gẹ̀dẹ̀ sọ̀rọ̀ yẹ́rù túndétúndé. Ẹ má sún mi gbọ́. Wọn ò ní báyìí sí ojú mi lọ dá mi níyan. Ẹ̀gbọ́n mi ra pọ́ndé. Bọ̀tà àti torí ìwọ̀n ni mo tẹ̀lé pé ẹ̀yìn tí wọ́n là wá dé. Ṣáyé ló sẹ́ẹ̀lì lànà lọ́wọ́. Ṣé bá ṣe ìwọ náà máa sọ̀rọ̀? Ṣèyàn bá tiẹ̀ máa ń nu ẹ ṣáájọ́ máa jáwó. Wọ́n sọ fún yín ìdí ẹsẹ̀ lórí àgbọ̀ tó ní lágbájá. Tó bá jẹ́ pọ̀ dárúkọ mi báyìí lórí sẹ́ẹ̀lì lànà òun ẹgbẹ́ lọ. Àmọ́ bẹ́ẹ̀ torí pé mi ò kí sọ̀rọ̀ láwọn òun dá. Gbogbo kan ló ń ṣe bó lórí. Táyé lórí sẹ́ẹ̀lì lànà ló ṣe fún mi. Mo kọ́ lé bí iṣẹ́ ọmọ. Mo kọ́ sẹ́ẹ̀lì lànà kì í ṣe ojú ọ. Mọ̀nkú mẹ́ta lórí ṣíríṣí tí ó ń ṣe lẹ́yìn tó ń ṣe mẹ́ta o. Mo rà fáwọn ọmọ ṣe, mo fáwọn báńkì ní. Everybody táyé lórí sẹ́lú láàrin aláwọ̀ mo fún wọn nílé ẹ̀kọ́ fi gbọ́lé sí. Mo kọ́lé fún dájú ni mo kọ́ fún mọ́mì. Ṣé torí mi ò pariwo ìjìnlẹ̀ sẹ́lú rẹ̀ àlefẹ́ máa kó mi rẹ̀ ṣọ́? Ẹ jẹ́ wọn kọ́, èmi ni mo fún wọn lọ́rọ̀ sọ. Ọ̀gìnì. Ẹjọ́ wọn kọ́, èmi mo fún wọn lọ ẹ̀ṣọ́. Ṣàlẹ̀ torí kọ́bọ̀ á máa kú, ó máa bẹ̀rẹ̀ kọ́ bàbá ẹ̀ ṣe. Ṣàlẹ̀ ní kọ́bọ̀ á máa kú, ó máa bẹ̀rẹ̀ kọ́ bàbá ẹ̀ ṣe. Ṣé ká láti jẹun ẹ̀kú lójú orí ọmọ?
ọ̀gìnì ṣé tẹ bá ti gba ẹ̀kẹ́ lójú orí ọmọ mi àbí tẹ bá ti lọ sódòrò ṣẹ́ẹ̀kì ní mẹ́kọ̀ọ́ orí mọ́ mi. èmi kọ́ yá ẹni àbùkù ẹni àpọ́nlé mi ní àtẹ̀yìn àtàwọn tó ń kọ́ yé sí mi gbogbo ilẹ̀ máa ṣe dájú. ẹjọ́ àkú oníbẹ̀ yẹn ọba wa ṣe sọ́lá ẹjọ́ alọ́bẹ̀rẹ̀ ni èdè ẹ̀sán náà àràrà o táyé lórí ẹ̀lọ́wọ́ àmì tó ti àwọn ilé wa. ọ̀rọ̀ ọmọ ọmọ ọ̀rọ̀ àwọn aláṣẹ́jà ìlú wọn lọ. Títí àwọn ilé wa ni orí amóhùn máa wò rán àgbàdo tó dàbí wọn lọ. àwọn ilé wa ni. ọdún sí ọ̀ ni mo ká kiri lè ní sọ́ọ̀lù láàrin láti dára. Olùsọ̀rọ̀ ìlànà ṣàgá ìrísí wa ọ̀gá ọlọ́pàá ló mọ́ sàmì lọ́rọ̀ ọ̀gá olùsọ̀rọ̀ lọ́rọ̀ bàbá mi dáadáa. Mo ti mọ bàbá yìí kì í ṣàdúgbò yìí náà. Ọjọ́ tí kọ́kọ́ máa mọ̀ wọ́n ìtọ́ yé. Ìrànlọ́wọ́ ni mo bá dọ́dọ̀ wọn nínú fẹ́lẹ́lẹ̀. Òun tó jẹ́ káàrí ní ìbílẹ̀ yìí nìyẹn. Ìbára lọ́wọ́ lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tọ́ yé. Olùsọ̀mi lọ́wọ́ ẹ̀sì. Ó jẹ́ ìgbéra nílẹ̀. Kò ní kọ́ máa ṣe ẹ̀hún tẹ lómi. Ó rárá àwọn èdè ẹ̀sẹ̀ ló hàn náà. Lágbára nílẹ̀ kan tẹ lómi lọ́jọ́ rẹ̀. Ìyẹn ní fẹ́lẹ́ ẹlẹ́ẹ̀kan tó lórí. Olùsọ̀mi lọ́wọ́ ẹ̀sọ́ṣọ́. Ọ̀gá ọmọ mi, ọ̀gá sọ̀rọ̀. Ṣé bá gbẹ́ sí? Ìṣẹ́sọ̀ yẹn bá ṣe tóbi tó nọ́mbà tí rí ẹlẹ́sọ̀ ẹlọ́sọ̀ fún. Ẹ̀sọ̀ yìí ọ̀gá wa ẹ̀sọ̀ náà rẹ̀. Ẹ̀sọ̀ náà rẹ̀. Ẹ̀sọ̀ náà rẹ̀. Ẹ̀sọ̀ gbogbo ti dáyọ̀ rẹ̀. Ẹ̀fọ́ dúró bì. Salas, lelelele, asola, soso. Aga sola, sola, yo. Asola, yo. Aṣáájú olè ọ̀lẹ́ ọmọ ọ̀sùnkùsù ọjà àkúmáyé yá kímù ọlátìjú èmi bá àgbàmọ̀ dáadáa ni àkúmọ̀ ọlátìjú ọmọ ọdún ní ọ̀rùn ṣe ìmákindé ọlátìjú àkúmọ̀ ọ̀jọ̀ lọ
Ọlátúnjí àtúmọ̀ṣe Ọlátúnjí àkérò àkérò ọ̀gá Ọlátúnjí àkérò Ọlátúnjí àkérò. Ọlátúnjí àkérò. Ọlátúnjí àkérò. Ìyá mi ni wá. Àwọn ọmọ bá wọn dúró, àwọn ti ṣe yẹ o. Ọmọ bá wọn dúró, àwọn ti ṣe yẹ Mákindé mi ni. Àwọn kan fẹ́ dorí Ṣẹ́gun Ìdòwú. Ọ̀gá tó bá bẹ̀rẹ̀ dé, Ọlọ́run ti bẹ̀rẹ̀ dé. Lábàlọ́lá ti kò lẹ́nu, aṣọ rẹ̀ ayá. Ìwọ yóò máa yọ̀, inú Olúwa, Olúwa ṣe ó bẹ̀rẹ̀ síṣẹ́. Alága lóye lẹ́yìn tí ó máa yìí, ó máa yìí náà o. Ọjọ́ sì máa fún wa. Oníyàmù ọ̀sáyọ̀ sí lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ò gbà ní ẹkún wọ.